Ade Ori Okin. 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 Eyin ewo aworan ti mo fi han yin yi eyi ni video ti baba wa Oba Saliu Adetunji ton se ko to di pe won jade laye te ba wo afihan video yi dada e ma ri pe awon ati awon omo won ni won jo nsere baba ba won sere be won forin da won lara ya gbogbo leyi te n wo yi ohun lo sele ko to di pe baba jo lohun ni pe te ba si gbagbe nigbati a fi oro woro pelu awon omo won won je ko yi wa pe baba Olubadan won je eyan to da pupo papa julo won jo lo to eyan won si je nikan to je pe won e duro ni sibi won mo e duro ni bi kin kan o baje won ma ntun kan ni be a si turu na mo to je ko yi wa pe ti baba ba sade won fun yan baba ma ma dohun se baba ni gbagbo pe nkan to ba ti ni le se ma so po se fun yan leyi to tumo si pe baba je nikan to ni adehun pupo ti won ba ni ko wa lakoko kan lati wa gba nkan won a fi oso kan won a si ri pe awon se be gbogbo awon royin yin lati gbo tawon eyan fin royin won lotun losi papa julo te ba ri orin ti won fin da won lara ya nigbati won korin titititi won tu korin wa so ayinde to je omo won be te ba gbagbe se mo pe kon to di pe won de ipo oba awon ni marketa wa so ayinde awon ni won gbe wa so ayinde bayi lati kekere ti won si gbe di won debi ti won de yi lo to awon na ko o olohun ni sugbon olohun fun won si sababi olohun fun won si sababi ki olohun ba laanu ko te won safefe re ki olohun ba laanu ko pa gbogbo asise won mo ko pa mo leyin ku won yi ki arin awon omo won ko ma daru ko ma si wahala ko ma si ja lati Edumare adua ti mi fun won niyan o e je ka to an so loke bayi ki n safihan bi won se n ba awon omo won mo se n ba won sere ti won da para e je n safihan fun yin Ade Ori Okin.
Ami ogun pelala fi ara olala haula.